ọ̀rọ̀ jáde àṣántà lè sà èmi àti bẹ́ẹ̀ làwọn màmá àròlé mọ́mì kí ló wà fún february 14 kí lè lé lọ́wọ́ yín. february 14 ẹ má celebrate pẹ̀lú ọkọ yìí o. ok nítorí pé kí ni ìfẹ́ ọlọ́run ni. ok èmi náà nǹkan tọkọ mi fún mi. ah ma ẹ ok chocolate. chocolate ẹyin ọmọ márùn. o gọ ẹ má celebrate. o gọ ẹyin a tún máa lọ sí. o gọ orúkọ jésù. o gọ ìṣò ní yà yìí. o gọ ìlọ́fà ńlọ́fà. o gọ o gọ o deep o deep o deep o deep.